lọ́dọ̀ bàbá Maulana Sheikh Adam Abdullah al-ilory àlékún kẹ́ Ọlọ́run ìgẹ́ rẹ̀ kó máa bá wọn àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀ àtàwọn àlùfáà tí bàbá Maulana Sheikh Adam ṣàǹfààní lára wọn àtàwọn ọmọ kéwúre kọ́lọ́n kó bá kẹ́ ọgbọ́n lápapọ̀ bàbá Maulana Mudir Markaz iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà Ọlọ́run má ká kúrò lórí albarka ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín ní àárọ̀ báyìí ní gbogbo ìgbà gbólóhùn àláfíà ni wọ́n kọ́kọ́ máa ń retí gbogbo ayé fẹ́ gbóhùn sálámù yín sá akramakumullah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé gé ní àwọn yàn dá fún ọmọ àwọn al-mustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé gé ní àwọn yàn dá fún ọmọ àwọn al-muhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ Àkọ́kọ́ ní tó ṣẹlẹ̀ Ọlọ́run bá máa ń gbèsè ẹ̀dí náà. إذا ما مات ذو علم وتقوى أكرمكم الله. فقد ثلمت من الإسلام ظلما فقد ثلمت من الإسلام ظلما وموت الدرجام وموت العالم الدرجام باصل الدرجام نقص فقد شهدت له في الحارب أمة فقد شهدت له في الحارب أمة. Ọlọ́run gbogbo ṣe ń ṣe dé òun ni àmátá wà áhàyà òun ló ní ẹ̀mí òun ni ó sì gbà kò sí nǹkan tó ń pààyàn Allahu akbar. tọ́lọ́run ò bá mọ̀ sí tásìkò nítọ̀hún ò bá sì tó kò ní kú. Allahu akbar. òun ló ṣẹlẹ̀ sí gbogbo eléyìí tí mo ń wí ó kan gbogbo Ìlọrin pátápátá ládàáyanrí ó kan Nàìjíríà lápapọ̀ òun náà ni ikú General Muhammad Abdullah Muhammad Adangba. Wọ́n jẹ́ gọ́vnà ní Borno State rí wọ́n sì jẹ́ pé èyàn ní Nàìjíríà yìí wọ́n dá NSO kalẹ̀ òun lẹni tó dá kalẹ̀ òun lẹni tó dá kalẹ̀ NSO yẹn ló di SSS nísìn wọ́n ní orípa tó pọ̀ bọ́n ṣe jọmọ̀ lọ́rin yẹn wọ́n ní bẹ́ẹ̀ káàkiri wọ́n wá ní bàbá Sheikh Adam pàdé wọn níbi wáàsí ní Ìlọrin wọ́n ti rìtáyà ń gbà yẹn ẹ̀yìn ìgbà tí wọ́n rìtáyà yẹn náà dá Àtótọ́ lẹ̀ Àtótọ́ press wọ́n wá bàbá ní Àdáńgbá kọ́ yìí ó tún kẹ́ẹ̀kan tó ṣe sí. Allahu akbar. Maulana Sheikh Adam. bẹ́ẹ̀ ni ó kẹ́ẹ̀kan tó ṣe sí kálukú wò pa ẹ̀ẹ̀kan báwo kò ń ṣe olóṣèlú kì í dá sọ̀rọ̀ kìíní nígbà tó ti rìtáyẹ̀ ó sì kojú mọ́ press tó dálẹ̀ ó sì wà nílé ẹnìkan kan yìí àfi wúrúwúrú Ọbásanjọ́ jẹ president ìgbà tó Ọbásanjọ́ jẹ president Ọbásanjọ́ wá fi ṣe chief of staff wọ́n wá rí mi ní Alájà Bọ́lá Ṣàgàyà wọ́n ń sílé èmi ni mo wá lọ wọ́n pè mí pé wọ́n fẹ́ sílé
bàbá Sheikh Kamali wà ń bẹ̀, Radiyallahu ta'ala anhu. èmi wà ń bẹ̀. Ní General Adangba rí mi. Ó kàn ṣọwọ́ sí mi báyìí ni. Mo kí wọn. Later, èmi ò mọ nǹkan míì tí kò sí tí sàkátọ́ tí wọ́n bá fẹ́ yọ zàká báyìí yóò yọ zàká fún mi personally lọ́tọ̀, ó sì ní ẹni tí wọ́n fi ń rán. Bàbá tí wọ́n fi ń rán yẹn bàbá Búlé Ẹ̀gbá là ń pè wọ́n nínú jọmọ́ Markaz bí náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo ìgbà, gbogbo inú àwẹ̀. Lẹ́yìn yẹn àwọn ni wọ́n ṣe gbogbo nǹkan tó jẹ mọ́ ìsìláàmù tó bá sọjọ́ bá fẹ́ ṣe àwọn ló ń gbé fún. Ọ̀rọ̀ alálàájì tó ṣe kíní àwọn náà máa gbé fún, àwọn náà gbé fún. Ìgbà yẹn Abdullah Adangba. bẹ́ẹ̀ ni General Abdullah Adangba. Ìgbà yẹn Àtíkù pẹ̀lú Ọbásanjọ́ bákan báyìí wà láàrin wọn. Àsìkò alálàájì wá dé, wọ́n ti yan àwọn alálàájì, àwọn ti ṣètò alálàájì, wọ́n ti ṣe gbogbo ẹ̀. London ni mo wà ní Alhaji Umar Sàárò, Allah yarham. wọ́n ti pè mí níbo ló wá wà. Wọ́n wá sọ fún Haji Rahman Sàárò tó jẹ́ ẹ̀gbọ́n wọn Rahimahullah. ìpé níbo ni mo á wà. Wọ́n ní London ló wà kankan, ẹ pé wọ́n bá pè mí. Èmi dẹ̀ ra tíkẹ́ẹ̀tì kí lẹ ti máa ń pe tíkẹ́ẹ̀tì yẹn, excursion half ticket ni, Bẹ́ẹ̀ni. kò sì ṣe é yí padà, Bẹ́ẹ̀ni sir. ó lè yí padà. Bẹ́ẹ̀ni. Òun ni mo wọ̀ lọ. Mo wá dé, wọ́n bá pè mí, má bọ́ nlé, èmi ò lè wálé o torí tíkẹ́ẹ̀tì tí mo rà kò ṣe é padà, kò ṣe é, tí ó bá tó ọjọ́ tí mo fẹ́ wí Èèyàn ò lè lò ó. mi lè lò. Ni Haji Umar bá fóònù mi, wọ́n ti gba fóònù tí mo lè lò tàbí tí mo ń lò lọ́wọ́ Haji Rahman. Ọlọ́run kó kẹ́ gbogbo wọn. Náà bá ní má bọ́ nlé, mo bá ṣàlàyé fún ẹ pé mi ò lè wálé ní láti. Ok, ṣé tí flight tó bá lọ ló lè bá padà pẹ̀lú tíkẹ́ẹ̀tì mi? Torí time. Lọ, ọmọ mi kan wà ní London ń bẹ̀, yóò ra tíkẹ́ẹ̀tì fún ẹ. Allahu Akbar. Kò sì máa bọ̀ nísìn. Mo bá lọ, lọmọ wọn yẹn wá ra tíkẹ́ẹ̀tì yẹn, ó ti ṣe gbogbo ẹ̀ kíní kalẹ̀, ló bá mú tíkẹ́ẹ̀tì fún mi. Ó mú tíkẹ́ẹ̀tì fún mi, fláìtì yẹn mo bá dé, ni mo dé lọ́dún náà. Sultanu tó à ń bẹ̀ yìí, Saad Abubakar, òun ni Sultan, ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ńgbà náà. Wọ́n fi mí sínú kíní Amirul Hajj. Allahu Akbar. So àwa ń bẹ́ẹ̀ àfi lọ àfi dé. Èmi gẹ́gẹ́ bí kíní mo wá kọ report tara mi personally ní hajj ta lọ yìí o, báyìí ni nǹkan tó kù ń bẹ ni, nǹkan tó kù ń bẹ̀rẹ̀, nǹkan tó kù ń bẹ̀rẹ̀, nǹkan tó ń mú yanjọ́ yẹn. Mo ṣe bẹ́ẹ̀, mo bá mú dé, mo bá mú fún wọn. Wọ́n wá wò ó pé ok,
kí máa fa ọ̀rọ̀ gùn bẹ̀ anakumullah. làbá bá a ṣe ṣe nìyẹn láti gbà yẹn tọ́ba sanjọ́ náà tún fi wá kúrò ń bẹ̀ tó ń fi wá ṣe kíní wọ́n wá wọn ní wíwá àwọn tán wà wọn kò sì sí ọwọ́ wọn lára ọmọ Ìlọrin tí wọ́n bá mọ̀ tí wọ́n ṣe dáadáa fún. Allahu akbar. So eléyìí kọ́lọ́wọ́n bá kó bá kẹ́ wọn ó pọ̀ tí èèyàn bá lára àwọn dáadáa tí wọ́n ṣe dáadáa ni Allahu akbar. dáadáa ni wọ́n ṣe ọmọ ogun rí wọn ò bógun lọ o. Allahu akbar. So alhamdulillah alhamdulillah rabbil alamin. ọlọ́run wa lásìkò wọn tó so ọlọ́run kó bá kẹ́ wọn. bisimilayi kul huwa Allah. bisimilayi rahman rahim wallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. inna anzalnahu kan sí. بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر وليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. lára oyún tí gbà tún bí náà Alhaji Maruf di bẹ́ẹ̀ni Alaga Mudiru Ado ọmọ dáadáa ni. Allahu akbar. Allahu akbar. Maruf Alaga ọmọ dáadáa púpọ̀ ni. Allahu akbar. púpọ̀. Allahu akbar. Allahu akbar. Allahu yarhamu. Allahu akbar. Shahada rírí tí mo rí gbẹ̀yìn. Kai. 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 Allah yarhamu. Allahu yarhamu. Allahu yarhamu. Ọlọ́run kẹ́ wọn. Ọlọ́run kó bá wa kẹ́ Haji Maruf Alaga Mudir Markaz ní Adó. Ọlọ́run má ṣàbá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa rọ́ bàbá dòwó mú lójú àti gbogbo àwọn ẹbí lápapọ̀. Ọlọ́run má ṣàbá wa mú wọn dúró. Ọlọ́run bàbá wa lágége. Ọlọ́run má ṣàbá wa mú yín dúró. Ọlọ́run ẹbí lọ́dọ̀ Ọlọ́run. rírí tí mo rí gbẹ̀yìn ní ó wá sí Markaz náà ni. Allahu akbar. gbogbo tí mo ń wí kò ju oṣù kan lọ. La ilaha illallah. èmi mo jáde mo bọ́ sójú ọ̀nà mo bọ́ sí street Markaz Anakumullah. mo ń lọ níbi Danjuma sinimá yẹn ni mo ti rí Maruf kọ́ yìí ni. Allahu akbar. mo bá dúró. La ilaha illallah. La ilaha illallah. ìgbà tí mo dúró ó rí tí mo dúró ó bá sáré ó dé ó bá kí mi mọ́ ìwọ náà mo dúró fún. Allahu akbar. Allahu akbar. ó jẹ́ rírí gbẹ̀yìn. bẹ́ẹ̀ni. Allahu akbar. Ọlọ́run ó bá wa kẹ́ wọn yóò gbàgbọ́ wọn yóò kẹ́ wọn lẹ́nu babaláyege inna anzalnahu kan bisimilahi kul huwallah. Bismillahirrahmanirrahim. أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. àbáni àwọn gbogbo ẹbí àwọn General Abdullah Adangba náà Ọlọ́run yóò mú wọn dúró yóò sì wà pẹ̀lú wọn ẹbí àtàwọn ọmọ náà Ọlọ́run ó tọ́jú wọn Alhaji wa Maruf Alaga náà Ọlọ́run ó dúró táwọn ẹbí wọn bisimilahi inna a'tainaka. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.